tere tere loṣu nle rawo ṣaṣa ni ṣe legbe lẹyin oṣu olayinmi ka pẹlu ọmọ lọja ororo oke pẹlu ọmọ afẹgbẹ tina ayedina ṣawo bẹẹ ni kokọ ṣugbọn awọn lo dapọ nla to ni kẹnikẹni ma ya ọdọ baba mọ baba ni irọ ni wọn pa eke ni wọn ṣe ọna kedemọ lọkọ ko ma le roko ọna kedemọ lada ko ma le yọna ọja apapọ n ti jẹbu ọdọ ni dun kitemi sumọ ma pewe tuntun olóògbé ní gùn kó akáàmì lẹ́sẹ̀ ńlẹ̀ kó agbẹ̀mugorí ẹ̀ ṣí mo ṣe ní ìwúrẹ́ pọ́ọ̀sẹ̀ tó tó ta bọ́ sí ìbò nípa wa ìyá oníjẹwa aláàánú wa onísàfuwa àánítọ́rọ̀ jẹ́ àánítọ́rọ̀ mọ́ àánítọ́rọ̀nú àánítọ́rọ̀ lò àní gbójú sókè kó tó jẹ́ ká tó jẹun yorùbá bá a yọrí sí rere ọlọ́ta ọlọ́ra ká ọ̀kàrà nígbàdà ẹlẹ́ṣọ̀ ọyàn jẹ́ ọ̀nìlọ́wọ́ gbà orúkọ tó pé ìyẹ́ ìṣòdà gbà fún lọ́wọ́ ọkùnrin ìlú orúkọ tó pé bàbá ìṣòdà wọn níjọ tọrọ ọmọ ọba ta kókó kọ ọmọ ọwọ ike fọ lójú àwọn akófisẹ ara ẹdẹ jẹ kìtìkìtì ní eré kawó tiẹ ọnà aláàfọwà a máa rówó kìtìkìtì gbà ọkọ wa máa balẹ àníbalẹ ìwọ tí apá ọṣù òní káwa àwọn kẹrọ ẹyọ orí ìwú òlẹjẹ ẹyọ kì wọn gbóyí ẹyọ lóde ìgbàrí ẹ̀dà gírígírí ẹyàn lẹ́dẹ̀ẹ́dọ́ àwọ̀ pín àwọn àjẹ́ tó bá àrùnlà ṣọ́ta nìyẹn wọ́n dínà ọ̀la mọ́ àrùnlà àrùnlà kan lọ kó ọwọ́ amúkẹ́rọ̀ ìyọrí òde mọ́ ọ lọ́wọ́ mọ́ ìlẹ́jẹ̀ yóò tó wọ́n di kòwé mọ́ ọ lọ́wọ́ ń pín ẹyàn lóde ìgbàlódé yọ yìí mọ́ ọ lọ́wọ́ ọmọ ẹ̀dà gírígírí ẹyàn lọ́dọ̀ fìyẹn ọ̀rúnlà ní kọ́kọ́ ọbọ̀ síta gbangba kójú pa wọn kórùn pa wọn kébé pa wọn kú pẹ̀lú ọkọ̀ ọbọ̀ síta gbangba òjò pa wọn ọ̀rùn pa wọn ebi pa wọn ọlọ́ọ̀rúnlà dábòdábò fi yé ìdóná àwọn òní bẹ́ẹ̀ di ṣọ̀tà àwọn òní bẹ́ẹ̀ di tẹ̀ àwọn òní di gbogbo lọ́ọ̀lẹ̀ àwọn òní di pa bámúbámú ọ̀rúnlà ló di mulẹ̀ wọ́n jẹ́ ṣe mulẹ̀ ńbẹ̀ náà ajẹ́ kọ́ kì jẹ́ ìṣòwúrí jíjí oṣù kan òní di wa lọ́wọ́ ajẹ́ kan òní di wa lọ́wọ́ ìgbà òní pa wá ìyà òní já wá ayé òní fìyà jẹ́ wá agbára elédùmáyè ni mò ń gbàdúrà lónìí yìí ọ̀nà kó bẹ̀rẹ̀ sí máa là kó wá wa kọ́nà kó bẹ̀rẹ̀ sí máa là kó wá wa kérò bàbá kó yọrí sí rere gbùdù lọ́la ajé fowó ṣeré gbùdù lọ́la ajé fífa ṣọ́rọ̀ dá àrùn mẹ́la wọ́n ní bàbá ò ní ṣeun rere bàbá lóhùn aṣeun rere ní kíákíá pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ìtàwọn ẹgbẹ́ ọ̀hún ṣó ní kankan lè wí iná jó ní wàrà lọ́mọdé tó kó ìṣìṣú bọ̀ ilé ògbà wọn ọ̀nà ọgbà ọ̀dọ̀ ló gbowó wọn ní ṣíwá àrà gbẹ́wọ́ lọ́yìn kí pa wọn bá ṣàdá ẹran ńláńlá òun nìkan ń gbé inú ọbẹ̀ ẹ̀tọ́ irútọmọ òun lọ́gà téyìnbó mú ọ̀gá bàbá amú aya mú aláàánú wa wọn aṣàánú fún wa àròrẹ ọ̀fẹ́ gbà àròrẹ ìdùnnú gbà ẹnu wa dọkọ̀ abalẹ̀ ní orúkọ àjàgbọ̀nlẹ̀ ní orúkọ ọ̀nùmílà ni mo wúre sí lédùmarè kò ṣẹ̀bẹ̀ àṣẹ àkọsẹ̀ tuntun.